ká má má dé mú ṣe. ọ̀dà bẹ́ẹ̀ gbé. sá. wá mo fẹ́ rí ọ. sọ́ọ̀rì lákùnrin má bínú sí mi mo ṣàkíyèsí ọ̀rọ̀ ìwọ àti bùrẹ́mọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí sí ò sí nǹkan kan. rárá sá kò sí nǹkan kan. ìdí tí mo béèrè rèé o sórí bíbọ̀ tí ń bọ̀ ní ìsìn bí mo ṣe báyìí méjèèjì tẹ́ ìjókòó ó dàbí ìgbà tí olólùfẹ́ méjì tí wọ́n bá jókòó sábẹ́ igi tí wọ́n wá ń sọ̀rọ̀ ọ̀fẹ́. dádì kò mọ̀ rí bẹ́ẹ̀ wọ́n ṣàlàyé nǹkan kan fún mi nípa ẹ̀sìn Islam ni. ọ̀dà kò burú gbogbo ẹ̀ náà ni ọ̀dà àmọ́ ohun tí mo fẹ́ ọmọ ni pé bùrẹ́mọ̀ tó ń wò ní ọmọ tó yáàyè ni tó sì níwà rẹ̀lẹ̀ ó tún ṣe é rí mọ́ọ̀yàn sọ́gbọ́n kó ronú sí dáadáa lọ gbóúnjẹ tíbi tó sọ wá. By kiss. Báwo ni? ẹ kúlé. Mo lọ látàárọ̀. mo lọ sí ọ̀dọ̀ ọ̀rẹ́ mi tí a jọ ṣe admission ní bóyá information wa. Ṣé o bá? Mi ò bá kódà mo pago ẹ̀ títí tí ngbà tí ò lọ ní báyà ń bọ̀ nílé tèmi. Ká kú bọ́ sí lágbára náà. mi ò. By kiss. Excuse me, Joe. Excuse me. Okay. Hello, Miriam. Hello, darling. Báwo ni? Àlàáfíà ni mo wà, ìwọ náà ńkọ́? À ń bọ́kùnrin lórí ìta. Ìrìndòlógó ń jí. Kí ló ń ṣẹlẹ̀? Anyway, kò sí problem. Àìbọ̀wọ́ kàn jẹ́ wípé àárò fẹ́ ń sọ mí ni. Ebi fẹ́ ń pa mí. Òǹgbẹ fẹ́ ń gbẹ mí. Mo bá ní pé kí n fún ọkàn mi ní nǹkan tó ń fẹ́ o. Kífẹ́ lè yó mi. Kí n mú mi fẹ́ kíkún mi lè le tàǹdì. Àbí náà nígbà tí màrìwò mi ò níbi méjì tó fẹ́ kọjú sí jọ̀dọ̀ Elédùmarè lọ àbí níbo lébi fẹ́fẹ́ pa mí lọ tí ó bá kí n ṣọ̀dọ̀ ẹ̀ or don't you appreciate it? Oh, of course now. You know I always appreciate you. Anyway, inú wo ló wà? Mo wà pẹ̀lú ọ̀gá mi ni à ń yanjú nǹkan kan lọ́wọ́. Má jẹ́ kí n disturb ẹ̀ ńgbà yẹn máa ṣiṣẹ́ lọ máa pẹ́ later in the night ṣùgbọ́n. Okay. Ẹ ṣé. Àfáà mi, just like that. You don't even tell me you love me or something. Àbí obìnrin lọ̀gá ẹ̀ ni. Miriam, mo ní kẹ́ pé kí wàá lómi ìsìn. Okay. Tell me you love me. Okay. I love you. I love you too. Take care. All right. Bye. My kids are on. ẹ dúró. Ṣé o bínú? kí ló dé tó jẹ́ pé ẹ máa ń wojú mi anytime tí bá ti ń bẹ̀ ní sọ̀rọ̀. Kò sí nǹkan kan. Mo kò máa rògbé bóyá o lè máa like ẹ. kí n tèmi ṣebí she's your girlfriend. kí n tèmi ẹ wo ibi pa mo fẹ́ lọ wá nǹkan jẹjà ni. Bilikisu ó mà ti tó bí ìṣẹ́jú díẹ̀ náà tí mo ti jókòó síbi tó sọ fún mi kó bọ̀ tó dẹ̀ jáde sílẹ̀ kí ló ń ṣẹlẹ̀. má bínú mo bí sí ni. ó bí sí ó máa ń jájú mọ́ mi nìyẹn. èwo ti jájú mọ́ ẹ ń bẹ̀ mo ní má bínú mo bí sí mo ń ṣe nǹkan lọ́wọ́ fún bàbá mi ni. obìnrin alájàpá tó di pàpàpà tó lọ ṣòwò ẹ̀pà lóṣùpá ó rẹ̀pà bọ̀ ó tà fún nípa
onípa jẹ́ pàtàn tá à ń parabo nípa onípa fòṣánlẹ̀ ó kú pátápátá jọ ó jọra wọn àbí kò jọra wọn kí ni ìyàtọ̀ nínú nǹkan tí mò ń rò lọ́kàn ìpò ṣe àti ètò ṣe lójú mi gbé ìgbà wa ni ajá tó ti rí ni tó ń yọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó wá di ipò rí ni wá ń wò bọ́ọ̀dù kò tiẹ̀ yọ̀ mọ́yàn ìgbà wo ló dìgbà yẹn. ó dàpọ̀ kí ni nǹkan gan-an tí mo ṣe fún ẹ. ohun tó ṣe pọ̀ o ohun tó ṣe fún mi pọ̀ o èmi ò mọ̀gbà tí èṣù tó pàdídà tó bẹ̀rẹ̀ sí ní lájà o mi ì mọ̀gbà tí ajá wa kọjú padà sí ọdẹ o mi ì mọ̀ tó mú ọdẹ tó fi wá kọjú sóògùn tó lóògùn lókù tó fẹ́ bàjá báwo ló ṣe máa jẹun gbogbo ẹ̀kọ́ turn upside down ó dẹ̀ rí mi ò tí ẹ̀ka mi kúnyàn mọ́ kí ló ṣẹlẹ̀ àkọ́kọ́ ní nǹkan bí ọ̀sẹ̀ tó kọjá sẹ́yìn tí mo sọ fún ẹ pé mo bọ̀ wí mo dìde pé ẹ ni mo sọ fún ẹ pé mo bọ̀ níwò láti ìgbà tí mo ti dé kí nọ́mbà ẹ tó wọlé náà ìgbà tí nọ́mbà ẹ máa jàjà wọlé ohun tó sọ fún mi ni pé wà nídìí òkè ìdí òkè ọ̀hún ló wà títí tí mo fi kúrò nílùú Ìwó yìí láti ìgbà yẹn títí dé ìsìn o ì tí ì pè mí lórí aago lẹ́ẹ̀kan kó o sọ ìdí tó o fi pẹ́ fún mi àbí ohun tó fà á tó o fi pè mí kí ló ṣẹlẹ̀ rẹ̀ Balikis. Dàpọ̀ aro àmàlà tẹnu àpẹ ló fẹ́ gbọ́ ìwọ ló béèrè ọ̀rọ̀ màá sì ṣàlàyé fún ẹ mo ṣàkíyèsí pé kò sí ọ̀rọ̀ fẹ́ láàrin èmi àti ẹ mọ́ mo kàn ń pretend ni bí mo ṣe wá wà báyìí mi ò lè pretend mọ́ mo fẹ́ kí kóníkálukú rìnrìn ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ kó orin tiẹ̀ síwájú kémi náà pọ̀ sókè kí n rajà tèmi sọ̀hún so that ọ̀rọ̀ ọjà ò ní lè ṣẹlẹ̀ láàrin wa tá a bá ríra wa lọ́jọ́ iwájú à ríra wa à kíra wa à yọ̀ mọ́ra wa. òṣèré burúkú gbogbo ọ̀rọ̀ tó sọ pátápátá bí mo ṣe jẹ́ ọmọ Yorùbá tó ojú ọmọ kí Yorùbá bẹ òye mi ìwọ̀nba òyìnbó díẹ̀díẹ̀ tó kàn fi sí láàrin yẹn ni mo fẹ́ máa fi fọpọlọ gbé nǹkan tó ń sọ torí nǹkan tó ń sọ ò tí ì yé mi náà. òyìnbó yẹn gan-an náà ni pretense èmi ò lè pretend mọ́ o má jẹ́ ká fẹ́ra wa mọ́ kémi Balikis kí n mọ́ fẹ́ dàpọ̀ mọ́. kí ni ìtumọ̀ ọ̀rọ̀ dáadáa tó ń sọ yìí ṣé òun kò ṣe nífẹ̀ẹ́ tó ní kí ni mo ṣe fún ẹ Balikis kí ni mo ṣe fún ẹ kí lè ṣe tí mo ṣe ó ò lè sọ nǹkan tí mo ṣe tó bá fẹ́ kí n dọ̀bálẹ̀ fún ẹ máa dọ̀bálẹ̀ fún ẹ gbogbo ohun tó bá fẹ́ kí n ṣe láti fi tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ ẹ ni màá ṣe kí ló dé tó fẹ́ mi mọ́. ṣé kí ló máa ṣe nǹkan tí mò ń ṣe lọ. wàá fi mílẹ̀ sórí ìjókòó lọ. sọ tí ì lọ ni. kí n sìn ọ sọ́nà. ṣé mi ò ṣẹyìn ṣá báyìí sóòótọ́ ọ̀rọ̀ ni mo tó. kí n sìn ẹ sọ́nà. báyìí. sọ tí ì ṣetán ni ó dà jẹ́ kémi ò lọ mọ ṣe nǹkan tí mò ń ṣe lọ bọ́ bá ṣetán kó pè mí. Balikis. Balikis. Omi fàlejò àwọn lóò.